pagboro jako orun pagboro korun asese yo osupa ni se ni loju bele o emi o pete ni le ide alara to ma ran yeye gbogun won oro godogun iku ma bo le de ti o pede se bi lepun ni ola o ma gba ni ole kun na la o megbon ote ton ote kon lo won la fi mo pe yan ni baba epo emi ti mo se kekere di yeye gbogun won ti mo se kerekere di yeye agbalagba emi ari ke okin mo ti pegede ni elede mu fede se dede mo de gbangba e dede kole mi wojo mi de nigba gede de gidi mo ti de gede tin fede de gede mo ti di pede pede tin fede pede e ku de dias ko yen lulufe wa o ko temi ni lawa o sin dia ari ka de oro isisi ni mo gbe wa fun yin leni oro eni da lori iwi si obi bi aba bi mo ka ke omo ko buru ka fleke tun ti omo se ilewo omo eni dun toju ojare sugbon bi aba fe ke omo kage mo ni won ba lo to apoju yo lo ndamu obe ka se toju omo ni won ti won si lo dara akeju obi ni mo omo ra iwa ibaje ni ka je ko mo fe la nipa ti o to fe la iwa ibaje ni ko bi fo la bo mo je iwa ibaje ni ko bi fi opo ro gbojo la lowo omo ko lu ko bo mo wi ki baba binu ki ti sa fe gba sikilo ki agbija ko je gbogun to mo ba se lo dara loju eni iwi si le yi ko si sun obi ngba mi pe sile dojo waju o ra we idan fo mo to bi o se bi kike lo fo la ke mo iwi si le nje ko si lere baba ni ko komo mo ipo to to ki osun to buru komo mo ko se won eni lo n gbe ni galo to dara komo ni fe si lojo la gbadura fo bi e baba mi o gbodo gbo iye mi o gbodo gbo obi to fi bere olohun so kan mo ni komo jo la bin tin ni pin ni si o ni ra ijo la pupo ni gbe yin ko ni ti o ba n lo lori eto wa oro isiti nje to ma bo ilo won pin ta lo so isiti si ile ti o e ba ma da olohun pe emi omo yin lo ni o lawo asin bi as ari ke ade omo ede mo po arogun ajilala eso omo to fojo gbogbo dara bi egbin.